build our hearts. C'est pas qui c'est d'Ada, especially in Oshui. Qui c'est d'Ada, especially in Oshui. Moi, je suis pour moi, l'Italie à l'Alliade. The condition, qui est ma fille, dit, on est à l'Abi. Plus, mais le mauvais. Oh, mais il y a même une expérience. Alors, on We won't receive anything unless it is clean. Allah wa ta'ala alone. So you have to do a couple of money time. Over a fire, a remnant. Over a soup. Out of a soup. The power will get back to the other. You can have a little. You can do it. And then you start one. Oh, why is it 1 billion? Salat al-Fajr, you will not even look at your site. But you have to go there. On est trying to forgive people. You learn. It's not worth it. I know what you are doing. C'est un arm. Feed people. Et tu as un peu de temps, tu as un peu de temps. Et tu as un peu de temps, tu as un peu de temps. Et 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 y a si on veut tuer. Comment on peut se qui va être au bout de la barre. Tout ce qu'on va faire, on va prendre le livre d'un bon test pour mettre à côté. Ça va, il vous dit, il y a un autre. Après, on va le test. Donc, il y a pas mal de choses. On va dire, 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 Je suis arrêté. When love arrests you, how really don't look at the case in your heart. See, if ever I arrest him, you will be prepared. If you are seeing any fellow in Victoria, I think he possibly need to put it proper. But then they can't feel the mind. Come here, you need. And what can I do? I need really, or you? That's what you have to do. That's what you have to do. Also, in 10 minutes, then we now ask questions. After the question, 10 minutes, then we ask questions. It's not who has the end of this talk, who's of my wife, Tanya, and the director. On the back of the woman, what do you mean, was Tanya? One more fee. A buyer. I'm going to buy it. He's for the room. I think the man will lay there again. A buyer. What's the problem, Muhammad? Wow, who said that in Aisha? Yeah, Aisha, I'm going to do it. When we are in the midst of Amoli Sufi,
after the realize that the Muslim was not one party. Next time you look slightly new. And just because of edify in your faith. So they can't smell that. The first one, only Al-Wahhabi Jun. Al-Wahhabi Jun. I want to mention that here. Anyway, most of the time, on support our Sahabi, on fellow Sahabi, but on the fellow our Sahabi. That is why it is very, very minimal. At this day, go to the poor man, Abi Yawa, Nabi, Abi, Jian, Nabi, Kano, Shon, Bobo. It is our Sahabi, Shon, Bobo. They love the Sahaba, they hate the Al-Ubayt. They also love the Prophet. Our Shia, they love the household. They hate the Sahaba. I don't think Abi the Kanan. Abba Ka Kendere. But as Sufiyun, نحب الرسول الله عليه وسلم نحب الرسول ونحب الصحابة وحال البيت أفنى النبي أفنى الصحابي أفنى وحال البيت فطبعا نقول كان مجاش رضي الله عنه يا وعائشة فني فتك بالباب أي كما قال فني يا رسول الله يتني عديدية أو صدقة وعدم فمينيكا وشبه فمينيكا Pour est-ce que quelqu'un d'autre a dit qu'il fait retour à lui, après il a pas fini. Pas tout. Il démolit. Il n'y a pas pour son diable. Elle dit qu'il est suivi dans la tête. Pas tout pour son diable. Comme a dit, auction en Dieu, après il y a un ami qui est en Dieu là. Et vous parlez pour vous. Pour qu'on nous dise donc, il n'y a pas de l'eau. Après il y a un ami qui est en Dieu là. Il va pour vous, il y a un ami qui est en Dieu là, il y a un ami qui est en Dieu là. Ọkùnrin kan wà afọ́jú ni ládùúgbò àmọ́ afọ́jú ni wà náà ọmọ ìbúrẹ̀ tó máa ń mú ní tó máa ń mú lọ́wọ́ rìn jáde pé one beat for the abaya make sure you bring it back tó bá bí wá padà fún mi ní sọ́ẹ́ di olówó wọ́n ló sì máa lọ òní lọ́wọ́ lọ́mọ́ ọmọ yẹn ló wisdom pàtó ló wisdom ní ìgbà ló sọ wisdom tó lò ẹgbẹ́ abẹ́kọ̀ọ́ yẹn wà sí business class. So, all the wisdom, all the wisdom, all the abaya, what will you get? Okay, what about the abaya? What is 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 On ne peut faire il y a des vidéos. Moi, si Albarika tombe dans la achoure, tu mourras, tu mourras, mais t'es comme tu ne parles pas, tu ne sais pas. Quand on a au fond de Dieu, on se rend dans le lac du Congo. Où on va s'arrêter, pas de la sache à la vie. On sache à la vie, pas de la vie, yes, ça. Give to Nisa. Un peu de rien. Papa, ça a l'air, pas ça. بس عليه ما حدث صح وصلت شغال في باي باي جوجي لو ممكن تنوع كل واحد انا باي انا باي يا عائشه يا عائشه يا عائشه يا عائشه يا عائشه ضحك الرسول انا وانا قولي اتا بان ان واحد زو وسمع تلك الموري يجي انا يريني انا سمعت Asoyi ko sọ lolo ẹgbẹ lọ yọ ọsẹ ni lolo wàṣẹ fatima bi dẹ ẹgbẹ dundu láì sàn ṣe owó sàn owó sàn wà á tẹkẹtẹ abudan ẹgbẹ wà nù gbẹ fún ẹlú ó sọ dọmọ ju àti súnmọ àdà ti mìíràn kó tó wà padà sọ lọ wa. Sàlámù alayhi wa sàlám. On that note, actually, we can see right now. Kí o ka lè kú ká lè ṣe dáadáa, especially ní oṣù yìí. Àwọn èèyàn ájú gan àbá ájú wọn lè lọ mú pọ́ǹsì wa wọn mọ̀ mọ́ ẹ́fẹ́ǹsì wa kọjọ́ ògùn ló tóbi ju gbogbo ọjọ́ ayé ògùn ló tóbi ju gbogbo ògùn ayé wọn mọ̀ sọ ọ̀tà wọn kan ní
les âges de Moulidi. La vie est les dîmes. On doit Moulidi, nous, Moulidi, on vient à l'être hier. Because we understand the message, but we neglect the messenger. Lord. I wanted to approach this topic from a spiritual angle, specifically by reflecting on the beautiful name of Allah, the affectionate Al-Wadud. And how through understanding this name and its manifestations we can find solace in everything we are doing. Our Baba, we are not so lonely. We are telling us the good stories. Because utter cool with the right method. There is one from my own ingenuity, that's my own personal deduction. Surah Al-Qalam, Noon, Al-Qalam, you are my best friend. Actually, why we are, although I'm not going to be able to do it, but if you pay the question, just one minute, I'm going to be able to do it. Why we are most of what are going, why we stand for and we die. See,
obi e ko ka tin se amoso e ko ka ta baba ni fowo se so ti o ba si love affection you are successful o so gan de beta sa you know is a pity baba bi so mo pe sa ma gbe project o wa bi ba ka so bi ni ko wa ni that e lo ko wa jude and the four alphabet wow dal wow dal wow dal wow dal and what do you mean in love nga to mean in love gani would be two alphabets would do means love ko to law one mean what do do but make clear any the loving one olo mean what do sa say you know what I mean so olo mean what do because it's just a reflection when you show love when you share love you receive love Olorun Olorun meji wa do be reflection. Ni ki won ni action and reaction are equal and opposite. Getting what do mean here is about what these people what they thrown or what their parents are thrown. Olorun ju kada. You have to be very very careful. Tem bari mi any after all the problem. Yes. Who is not that the problem? Because in real problem because for simple relationship so I have totally surrendered when you are totally surrendered for send to take responsibility and you and to you surrender by the Lord Allah you may have to communicate surrender will be breaking a man bill oh my bill but don't let that one weigh you down most of all in the come and the come o le duwa mo mo kan kin se o o so mi ko nbo ayin de ti royin kan kin se ko afun o wa ti pe ide o ti polowo olohun fe bi ko le pe kan se o ah olohun o ni sha nu le bayi o lo o o se je ko ro ko pa dada lo olohun kaka kan mo so ko pa to ku ro ni why can't you laugh and enter my office when you go back refresh yourself come and laugh and enter that is it that's the essence that's the great way to that's the one of the recipe for success. Till you are successful, don't must be rude. What are the bar comments? Mo fa ki won le ka won yen ke nbe. You told all of the story. You fa ke put to some bill. Ni pa pa te fe ko le ati mo se asi. Te wa fi put pa mo se asi sai. I want you to say it. From life motive e won fi kun lokan mi pupo. I want everybody to hear it please. Bora le mo se la ta ko la tisi. Ni tu ta na la ei. Afera de ni. Ati ma wa si pe la ti wa sha dura pe tolo le ba wa ko ile ile ti mo tele shi ba ta fe be a ko be ti mo tele shi ti mo wa ba ba ni ba wa la ti ma o si be le to se ko ile si ni o ko le se ko mi ti le ko si ti o mi ni la wa so pe ile ti a wa ke yo je mo ma be a ko mo tele shi e ro ma ko be ayi mo ye gba na wa sha dura si be Ijọ kan bo wa wa sibe. Ile egbe bi mo ba to ti bo. Mo wa so ko so lo. A le ti ke o ti pe o de ko ti ba fu wa. Yo we si. O ti pa wa be te ke o wa bo bi to a ri e to ko de egbe. O bo bi to a ri e be. Mo ba o wa so pe so ti le ti mo so pe si. Pe a se igba mi se o ba ba dura. Èyí ò ní mọ̀ wípé ìtọ́lọ́mù bá ìtura sí ilẹ̀ ọ̀tọ́ ní kò tẹ́tẹ́ lọ sọ́sí lọ́sí lọ́sí. Bàtọ́lọ́mù máa pọ̀ fún wa.
Since you do, how much did I ask for that? How much is that? Now, what do you do now? What do you do now? What do you enjoy doing now? What do you listen to the real question? I don't think I can see if I can do what you do to get with you. You say, tell me about the question that I love you. I want to give you guys, tell me about this issue. It might not be best for you. Everybody come by you
everybody struggled at the get the bus. So there was this man, Toko Koja. There was this man, Toko Koja ni Pancheke. Toko no was him, he student, are you going to school? Come inside. No, he said, if you know, you can move there. Lọsí kí ni ẹ torí ẹ mo bá mi pé mo wẹ disgrace department ẹ mo wá pé ṣé ni o ní yes you go inside are you not my only student mo ní yes o dẹ gbé mi lẹgbẹ mi dey school mo ṣàrẹ ẹṣọ òde even for it's almost to ten only why you don't even reach for the money go see bus ni aṣáṣe competition ẹ mo ṣàlọ pé mo tiẹ ti dé náà mo dẹ gbé second mo wá gba ṣùkúrú ìjà àdúrà tí mo ṣe. Pe tó wáyé pé mo máa ń wínì kíní kó lọ jẹ́ kí n rí mọ́tò mo dẹ̀ rí mọ́tò mo dẹ̀ débẹ̀ mo dẹ̀ gbé sẹ́kọ̀. Wọ́n á ṣàkóso àgbẹ̀ náà ọjọ́ kejì kọ́mpútà kí ni mi kọ application fi ṣe anything resource energy ọkọ̀ lè send emails mi ní pé ìmọ̀ mo dẹ̀ lọ síbẹ̀ mo dẹ̀ ṣe interview àdẹ̀ contract work ni contract ọ̀ṣùnbà bẹ̀rẹ̀ so ní one ìgbà ẹ̀ náà. So I installed solar panel there. 2 minutes. I didn't buy the machine. But ojo na gbo. Ashi yen o send me to me yen. Even na power for the to town to je only school. Also pay me for what she school. Ise mi ti mo yin do do. Lori agbara agbara. Allah. Emo baba. Experience is me to go to the man for me. Ọlọ́run gbà ní ẹ̀ sọ́kítàn yóò máa jókòó àdúrà lẹ́yìn pé gbogbo ìjókòó àdúrà ní orí ìlú yà wù ní bọ́jẹ́ tí wọ́n gbé wọ́n bá ti fẹ́ ṣe àjẹ́lọ́ ti dé ó lè jẹ́ ni wọ́n máa sun ọjọ́ tó sùn àbí ọjọ́ mi màá rí àpẹẹrẹ pé nígbà àdúrà kan máa wá ti ké púpọ̀ ìlú yà kan bí á bí kọ́lọ́kọ́ èyí yẹ nínú ẹ̀wẹ̀ yóò kọ àbí ọ̀kan mo rí ni pé gbígbà àdúrà náà ni ọ̀tọ̀ ní ájẹ́ǹtì ẹ àdúrà mi lélórí. Àdẹ́lọ tó dé nínú bóyá ẹ̀ bá kọ̀ wípé bóyá nǹkan abúfẹ́ ṣẹlẹ̀ sọ́ta àgbẹ̀ pé àkọ́ọ̀lù ti fi pé ọlọ́wọ́n lè yọ wípé bóyá láì ní ayélujára ọjọ́ ọ̀pọ̀ akọ̀ wípé ọlọ́wọ́n yọ ẹ̀ kò bẹ̀. Láti express day bèbí pé. Alamuna next one. Ẹ mi pé ní 2013 ọdún ìfẹ́sọ̀ wa ní iṣẹ́ bá ti lọ bí alájú ìwé inisio mbadide ti awo mbadi bere pe kini alaisa kai ta ebo so titi gbogbo nkan to ma sọ asa sọ fun mi ni ibe ọwọ mo kọja tori lalẹ bayẹn mo ma n gbiyanju lati sadura ibe ẹ mo fi mi jẹ ti ṣe gbọgbọ náà ju àti mo wa sin mi jẹ dede sin mo ò ní kàtàlẹ́ nípe ma sin bí a yìí sin ẹni mo pe ẹ pe sàn ẹ̀kọ́ ni ijọ́ kejì ni àbúrò ìyàwó gbogbo ló fẹ́ ni pé ìlọ́ba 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 ẹ̀jẹ̀ lọ́bẹ̀ ìyẹn ẹ̀yẹ ìlọ́bẹ̀ ṣé mo tún ẹ̀dì tún ẹ̀dì bẹ́ẹ̀ ni ẹ ṣe mú mi lọ sí ọ̀dọ̀ ẹni tí mo fẹ́ lọ́ba ṣiṣẹ́ yẹn àdóṣòro ibẹ̀ ní ìlú ṣòro ní dé ọ̀dọ̀ ìyẹn báyìí tó ṣe bẹ̀ bó ṣe wù mí báyìí ó ṣẹ́ o ní mo ìpínlẹ̀ ẹ̀ ògbó tó máa bẹ̀rẹ̀ pé ní kó àwọn iléeṣẹ́ àṣùwọ̀n pé kó mo nídìí àti mú ẹni sọ wa nígbà ìbí ṣe wà ní ẹ̀ka ìjọba lọ sí ibi tí a ti máa ṣiṣẹ́ mo lè níbẹ̀ ìjọ ẹ̀ fọ́jẹ́ ìgbà nígbà mo ti bẹ́ẹ̀ wọ́n lápapọ̀ ní lórí gbígbà àdúrà mo ní ti ní ẹ̀rọ platform yìí ẹ̀rọ ọlọ́run kan lọ́wọ́ kílódù ẹ̀ síbẹ̀ wọ́n á tọ wọ́n ní láti bọ̀ mọ́ ní mọ̀ ọ̀pọ̀ yẹn wọ́n ní bọ̀ mọ́ tí wọ́n ní mọ̀ kàn ní lórí platform fún ọ̀pọ̀ lóògbé ẹ̀sìnlẹ̀ ló bá ní wọ́n lè rí fọ́ọ̀mù gbà ọ́ pípẹ́ àwọn lọ́rìmùs ni wọ́n fún ní slọ́ọ̀tì yẹn wọ́n ṣàdé kí bọ́tà kí bọ́tà kí bọ́tà mo wá ṣe ní sùúrù wọ́n ní ẹ máa wọ ọkùnrin lọ́wọ́ ní ẹ bọ́tà tí mo yẹ bọ́tà ẹ̀ nígbà tí mo wá bọ́tà àdó àpọ́jẹ́ wà tí bàbá ti fún mi ti pẹ́ mo lè ṣe kí wọ́n ṣe ní sùúrù mo yẹ wá bọ́tà láyé mo ṣe àwọn ọgọ́rọ̀ ìjókòó tó ló tẹ̀ sí rẹ̀ mo wá jókòó síta mo ṣe wá yá ọ̀gá ẹ̀kọ́ bọ́tà lọ ọ́fíìsì mi máa yẹ wá pè mí mo ṣe pè mí wọlé mi oúnjẹ sáré wọlé nígbà tí mo wá wọ ilé pọ̀ mo wá sọ pé pé ṣé muslim mo ní ṣàfàá ni mo ní mo kì í ṣàfàá o ṣé ìmọ̀ra tí mo mú ìṣó jọ ìmọ̀ra àfàá ni mo ní mo kì í ṣàfàá o ní mo ní 26
Tiens, va nous donner l'utilité. Il me dit, tu es, tu es, tu es, tu es,
ọkàn rí pé ìgbẹ̀yẹ jábọ́ sí yàn lọ́wọ́ ni tẹni tó ń lọ àwọn ilé pé ẹmọ bá mi ṣe kan lẹ́nu ní mú orí bọ̀ topless pé ìgbẹ̀yẹ tó bá yẹn lórí nínú bẹ́ẹ̀lì àti one of the very good sign in fact I'm going to put it in Ashayi come in here Yusuf. It's about neurology. Everybody, look at my part of the body to my phone and signal. When someone is in my book, I draw, he told the day, we don't know what to do, but we didn't repeat. We go to one. See, my book, that's about Romy, my repeat at Ryan. But my book, what's in general, with a book, with a people that I draw, and you know, so on. That is something you have to discover yourself. Because when you are in the presence of the Almighty Allah that makes everything comfortable, you must be comfortable. So when you are not comfortable, that means you are not in His presence. Okay. Ah, so you are not in His presence. Ah, so you are not in His presence. Yo, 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 yo
So
Authority. Tu vas te dire, eh, le même mot.
le lo o ti tan o ni man lo a la pa ja o pa da ku so tan ti je wa ti wa ti de bi so tan a o to ma mo ko ki ja ka ba ni lo lo wa yi na wo ko yi o wa wo e tu le te capacity e ti lu no ba lu o ko pa je wa awon ko le ri e capacity mo dura won lo o ba kan ni je be o o ti wa ti lo sultan ti o ti lo sultan o si ti o le change wa ba ti lo sultan e ba lo na ala o ba lo sultan ni le wa lo na amen se le ke sa ni su pa se ni ala mi ja la ko e lo spray ni begi ta ma ka de pe a se enu mo ti da se o ka na be lo so be o o ni to ba su mo mi daada tó ń sinmi dáadáa ní èyí tí èsì tó mo ṣe lọ́rọ̀ yẹn fún ẹ ń da ahọ́n rẹ tó mọ fi sọ̀rọ̀ ní dọwọ́ rẹ tó mọ fi gbá nǹkan mú ń dẹsẹ̀ rẹ tó mọ fi rìn nídi ìrìnsẹ̀ tó fi yege ní ẹgbẹ́tẹ̀ ó rí pé ó tó bá sọ̀rọ̀ yóò ṣẹlẹ̀ àfi tó bá fẹ́ lu ahọ́n yẹn gbogbo àtàwà bí yìí sìn we all sin a máa ń lò pé à ń kàn láyé à ń kọ̀kọ́ láyé o à ń tẹ́lẹ̀ mí ní orí wá mí yẹn tí yóò bá ní ahọ́n rárá tó bá jẹ́ mùsùlùmí ahọ́n rẹ̀ 48 48 tons. Bọ̀dọ̀ tí ó ń pẹ́ kò wá activated. A kí mọ̀ tó wù lórí lọ sẹ́yìn. Ẹlòmíì ní 1 million. Ẹlòmíì ní 1 million. Ṣé Bẹ́rẹ̀ Bọ́lá jẹ́ láàárín? Ó ní ìjà òbí lẹ̀. Ìjà òbí lẹ̀. Ókè, àwọn bàbá tún lé ayé ìdè ní ọ̀pọ̀lá. Jíjà signal ni o. Because the battle level for Quran, I want to know that you could go back and pay all the lost money anyway. Hello, Fir'aun. What are we going to do? Inna Fir'aun, ala Fir'aun. We're going to have a gap. Who is it? And we're going to have a gap. But the hand was bad. The rules also. But the battle level was so young. Yeah, but the money. Nígbà tí a wà ní secondary school, mo lè dákọ̀ pé mo ti wù kó mú lè mú tó. Sọ̀rọ̀ ìjẹ́ yóò wá, mo ti wù káyé wà láyọ̀ ó. Mo là kò kó ẹ̀dùn rẹ̀, bá ti wà wá ọ̀dọ̀ lórí. Kèké bá wá ti kéèké rọ, lọ sí jẹ̀kẹ́ mú rẹ̀ ráhùn mọ́nù. Lásìkò kó ẹ̀dùn rẹ̀, pàtó fún mi. So ti e ba se e ma gba dura o wa ri esi yen time yen gan ni I think it's a sign time for you to celebrate o na ti e ni ti daada o ba ko play God ninu ọmọ rẹ ko gbọdọ sọlẹ lọ ti e ba ti wa we confidence ma jẹ ki ọ di tẹmi God lójú tọ́lọ́ tán ní ààrẹ ló àbúkí wọ́n ṣe náà kódà àdúrà tí ẹ̀ ń ṣe ìyókòrò gbọ́kànlé tí ẹ̀ bá gbọ́kànlé ọlọ́run sọ pé bí mo jẹ́bẹ̀ kí jẹ́bẹ̀ mọ́ lónìí kò sẹ́ni ó kú lónìí ìjẹba wọn ọ̀tọ̀ ní ti jẹ ètò sẹ́ni ó bí sẹ́ni ó tó ká kọ́ lẹ́kọ̀ọ́ pé total reliance on the strength and power of the almighty Allah is so sweet and so surpassing the prayer that we are doing. Àwọn tí wọ́n gba challenge ṣe òde challenge the name is Anuwo the light light the light ọlọ́run lè àlejò pẹ̀lú pé nuu ó lọ yìí kúránì pé nuu ọlọ́run lè ọkùnrin jẹ́ nuu nǹkan tó yẹ kí àwọn orí ìgbà àkọ́kọ́ mú reference wá ní ẹ̀kọ́ kan kò sí time fún yẹn àdúgbò ti yẹ fún gbogbo yẹn then the other answer answer mi ló wáyé fún the other answer ni I have to prove Muhammad is truth. Quran is truth. Dua Mani Allah Abu is truth. I'm passing through a Quran because of time. I want to go back.